Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ jẹ́ ká gba àdúrà. Ẹ jẹ́ ká máa gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀. Olúwa, ẹ má jẹ́ kí ìkà ráyè ṣe ìkà fún mi. Ẹ má jẹ́ kí ìkà fi kú dá mi lóró. Ẹ má jẹ́ kí n bá wọn kú kí gbígbóná. Olúwa, ẹ jẹ́ kí nǹkan kó rọ̀ mí lọ́rùn nínú ọdún yìí. Olúwa, ẹ jẹ́ kí nǹkan kó dára fún mi nínú ọdún yìí. Olúwa, ẹ jẹ́ kó bá ire àtayọ̀ dé nínú ọdún yìí fún mi. Olúwa, ẹ má jẹ́ kí n sọnù sínú ọdún yìí. Ẹ má jẹ́ kí ọdún yìí kó gbé ayọ̀ mi mì. Nínú ìrìn àjò ọdún yìí, ẹ má jẹ́ kán fi ọmọ dá mi lóró. Ẹ má jẹ́ kán fi ọkọ aya kán fi dá mi lóró. Olúwa, ẹ fi àánú gbà mí. Ẹ fàánú ṣàánú fún mi. Olóore ọ̀fẹ́ jùlọ, ẹ jẹ́ kí n ráàánú gbà. Ẹ fi àánú ṣe mí lóore. Nínú ìrìn àjò ọdún yìí, Olúwa, ẹ jẹ́ kí n lẹ́nu ọpẹ́. Olúwa, ẹ jẹ́ kán bá mi gbé gbọ́ ọpẹ́. Olúwa, ẹ jẹ́ kí n ní nǹkan rere ńláńlá ṣe nínú ọdún yìí. Olúwa, ẹ fi àánú gbà mí. Ẹ má jẹ́ kí n sọnù. Ẹ má jẹ́ kí n kú kí gbogbo náà. Ẹ má jẹ́ kí ìkà dá mi lóró. Ẹ má jẹ́ kán fi àwòrán mi tó dára jù fi kéde ikú mi. Olúwa, ẹ má jẹ́ kí n bá wọn kú kọ̀wọ̀ọ̀wọ̀. Olúwa, ẹ má jẹ́ kí n sọnù sínú ìrìn àjò ayé yìí. Ẹ jẹ́ kí ọdún yìí kó dára fún mi. Ẹ jẹ́ kí nǹkan kó rọ̀ mí lọ́rùn nínú ọdún yìí. Bó ṣe máa rí nìyẹn pẹ̀lú àṣẹ ọ̀run lórúkọ ti Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àwọn ènìyàn Ọlọ́run á sì sọ pé àmín, àmín, àmín lórúkọ Jésù. Àlàáfíà ni fún wa àti ilé ẹ nínú ọdún yìí lórúkọ Jésù. Àmín.